bàbá o ọba ńlá ọba tí ò lórogún o kò níyà kò ní bàbá o ọba ńlá ọ̀wàwà bá mi ń gbówó mi wá o olúgbóhùn mo pè ọlọ́run sẹ́ mi ò wá fi ẹ́ ṣépè o àwọn ànábì wọ́n lò ànábì dáúdà lò èmi àbíbù ànábì ni èmi náà mo fẹ́ lò ọ̀wàwà bá mi gbówó mi wá. I need money, more blessing, more grace in my life, more doings. I don't want to fall. Mi ò fẹ́ rogun wàhálà mọ́. Owó ni mo fẹ́ máa wá. I just want to be blowing. Mo fẹ́ máa blow. God. Ọ̀wàwà bá mi gbówó mi wá o. Ọ̀wàwà bá mi gbówó mi wá. Bàjẹ́ bá fa kànáà o. Àjẹ́ àkà o. Ọ̀wàwà bá mi gbówó mi wá. Fáǹsì mi mo wà okay, I'm okay. I swear to God, mo ti ránu gbà, no case again. Gbogbo wàhálà àdàmú, all the case I'm facing, government don't free me. Ogun state government don't free me. Lagos state government don't free me. Nigeria government don't free me. After God na government. Mi ò ní issue mọ́, owó ni mo wá báyìí, wọ́n ní máa kọrin mi lọ. Wọ́n ti dáríjì mi, 30,000 lọ ní kí n san owó fine, 30,000 naira. Ọlọ́run máa ń ní kí n tó pé 30, tó pé ọmọ tó 30, mo ti ṣoríire, mo ti 30,000 naira, Ọlọ́run ló ní san 30,000 naira. 1 month prison lọ fún ọ̀tá mi bọ́n náà ló ní kí àwọn tó bí mi kàn sọ 30,000 naira. tuẹ̀ ọlọ́run jẹ́ rí $30 billion. ọlọ́run sẹ́ kò dá rárá. ọlọ́run ló ní kí nígà máa lọ sẹ́wọ̀n o. ẹ̀rí ilé ajé ni okó tí ń kún ilé ajé o. ẹ̀wọ̀ ilé ajé ẹ̀wọ̀ ilé èṣù ẹ̀wọ̀ ilé Ọbàtálá house Ọbàtátà. ọlọ́run sẹ́ ẹ̀rọ Ògún yẹn ká bọ́ọ̀gùn lónìí sáàmù ẹ̀rọ Ògún yẹn ká bọ́ọ̀gùn ọ̀hún wọ bàtà débi Ògún àgbà o má lọ jẹ sọ́gbálẹ̀ o. Ogun ajá yóò di Ogun àgbà ajá yóò di. Ọlọ́run sẹ́ àdìfà boys. Ọlọ́run sẹ́ gbogbo kó ti kó ibi tí Ọlọ́run lọ́ní kí nígà máa ṣẹ̀wọ̀n sẹ́ Ọlọ́run sẹ́ ẹ̀wọ̀lé ajé ó yẹ ẹ̀rọ ogbó bíi tí ẹ̀rọ ogbó kó ẹ̀rọ ogbó ẹ̀ Ọbàtálá house ó dá wà ní Ọbàtálá ẹlọgbà kí Ọbàtálá house wa. Ọlọ́run sẹ́ ilé ajé ni èṣù oníṣẹ́ wa ilé èṣù náà wà bẹ́ẹ̀ náà àfẹ́sù ló jẹ owó là ń wá o sáàbà ẹ̀yin yòóyá abẹ́bọ̀ sún lé ni o ìjì ò kí ń já omi o. ọlọ́run sẹ́ sáàmù ìka ti dé padà o. a máa rúbọ pa wọ́n mo máa rúbọ pa wọ́n ọ̀tá mi ẹni tó bá ní kí n má rógo omi lò ó máa ṣọ́kú ni. ọlọ́run sẹ́ a máa fóògùn ló jẹ àwọn olóyè boko táṣọ ìboko ọ̀la pa yín dànù ẹ̀yin fáǹsì mọ́ ńlá ńlá máa fi wá yín ọ̀wàwà bá mi wówó mi wá àti gbó ṣàjáde àti gbépè jáde àgbàṣẹ jáde àwọn kan wà lẹ́ẹ̀kẹ́ẹ̀kẹ́ ẹgbà mi o owó lálẹ́ lọ́wọ́ máa fi wá gbogbo yín o ó yá ẹrọ oko gbogbo bíbá ẹrọ. ọlọ́run sẹ́ ẹrọ gboko Ògún àgbà lélẹ̀ Ògún dábèdè bá mi gbówó mi wá òfúndì ifá mi bá mi fà wọ́n báyìí bá mi fà báyìí kò sí ó máa já mọ́ mi lọ́wọ́ ni ẹ̀yin fáǹsì mi ó máa já mọ́ yín lọ́wọ́ ọjà táwọn ayé fi ń pọ́n wá ní jábọ́ Ògún o I want to give you dog today kò pèsè owó kò pèsè mọ́tò today you don't understand. I want to give you dog, give you money, give you water, give you many things. You have to provide many things for me. Ogun, I love you because on show me, on fish show me. When you speak English, Ogun hear English. I swear to God, Ogun no money. Mo fẹ́ bọ Ogun àgbà, Ogun ajá yóò di, Ogun ajá yóò di. I want to mo fẹ́ bọ ẹrọ gboko yẹn. Ogun gbọ́ anything, Ogun hear am. Akọ́lé fún. Ọlọ́run sẹ́ ní kárọ̀ mi bá ń wọ aṣọ tuntun fógun ẹ gé aṣọ tuntun fógun ìṣẹ̀dá wa oníyàwó eré o ìṣẹ̀dá mi oníyàwó eré o. Ọlọ́run sẹ́ Ogun wọn wear new cloth agboolé la wà ìṣègùn là ń ṣe Ogun wọn wear new cloth Ogun now I dey give you cloth now me sef mi no fẹ́ ra new cloth new money Ogun na money òfógun láṣọ ẹ wo òfógun lájà ẹ wo ẹrọ ogbo surroundings Ogun ẹ package Ogun gbógun lé package yín. Ọlọ́run sẹ́ ìgbàgbọ́ ní sọmọlọ ẹ̀yin máa ń sinmi sí my face o bàbá yín wà ń lé o èmi lógo ìdílé mi ògo wà ń lé mo wúlò for everybody I swear to God who made me ẹ dáríjì mi ẹ̀yin máa ń sinmi àwọn tó nílé ẹgbà ọ̀wàwà bá ń gbówó mi wá àgbà máa fẹjọ́ ayín sọ́gun ni o ṣáà àbẹ́yàwó jóná mo ti ẹ̀fẹ́ bá wọn wí kàn àyájọ́ wà ń lẹ̀ àdúrà wà ń lẹ̀ kùránì wà ń lẹ̀ báíbù wà ń lẹ̀ Ọlọ́run wà owó wà. See, let me tell you something. I hate my live now just my life. I want to making myself happy. Familiar o bá wù mí kí n kí ẹ o bá wù mí kí n help ẹ live my life torí mo worship pé máa rí
ìṣòbó tí ń jẹ́ ń bẹ̀ ẹ máa mẹ̀lẹ́ ń bẹ̀ ẹ máa mọ sáìsì ẹ wo àwọn tá a fún lóúnjẹ o ọmọ tó fún lóúnjẹ tó help ọmọọṣẹ́ ó lè gbé ẹdẹ wọn o àbúrò ẹ lè gbé ẹdẹ wọn o ọmọọṣẹ́ ẹ lè gbé ìyàwó ilé ẹ̀gbọ́n ó lè gbé ẹdẹ wọn bàbá ẹ lè gbé ẹdẹ wọn fámìlì ẹ lè gbé ẹdẹ wọn kò sí kan tó lè gbé ẹdẹ wọn ó lè sọ síyàn kó dẹ wọn Ọlọ́run ní jáṣẹ wọn ni ẹni tá a fún lóúnjẹ èmi wá fẹjọ́ yín sùn mo ti wá fẹjọ́ yín sùn Ògún lẹ́nu Ògún dábèdè o òfúndì o ifá mo pè ó ní bàbá fún èèyàn 100 jẹ èèyàn 10 náà ló máa mọ alihamudulilayi káwá tiẹ̀ máa rí ṣe ká máa rí ṣe ká máa rí ṣe mo dey see better mo dey see money ma dey feed my family kémi má kọsẹ̀ káwọn tó ń yí ayé kọ́ máa já ẹ́jì mi no more wahala in my life big money big joints in my life don't worry àtẹni tó mọ̀ lóore àtẹni tó mọ̀ lóore káṣá ti ṣoríire ẹ báwo máwọn ẹ̀kọ́ ṣiṣẹ́ lóore ò mọ̀ lóore nà wetin yọ ọ pa ọmọ ẹ pa ẹ yí pé ẹ pa ẹ já ẹ lólè don't worry God dey o sì máa need help mi jọ kan